kò sígbà tí fídíò yín máa kọjá níwájú wa tá à ní view tá à ní like tá à ní comment torí páàkì ń ṣọ̀tá ajé ni. Tí fídíò wa bá kọjá níwájú yín ẹ máa ṣe bí ẹni pẹ́ rí, a dẹ̀ ń follow yín ẹ̀ tún ní follow wa báàkì. Ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ múra sí. Mi ò ní gbàgbé rẹ̀, mi ò ní gbàgbé rẹ̀ o. Ọlọ́run tó bẹ̀ lẹ́yìn mi, mi ò ní gbàgbé rẹ̀. Mi ò ní gbàgbé rẹ̀, mi ò ní gbàgbé rẹ̀. Ọlọ́run tó bẹ̀ lẹ́yìn mi, mi ò ní gbàgbé rẹ̀. Òní gangan láyájọ́ olólùfẹ́ o, máa gbọ́ alámọ̀ omi, alámọ̀ omi. Bí mo lógún ẹrú ti ẹni ìfẹ́ mi, bí mo lọ́gbọ́n ìwọ̀fà ti ẹni ìfẹ́ mi. Jésù onílé yà wá láyé, Jésù onílé yà wá láyé.